tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa mo kí yín o ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi wípé ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa kò ní di o bákan náà etí tẹ́ ẹ sì fi ń gbọ́ wa kò ní di ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò tún ní fọ́. lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti wá di ọ̀rọ̀ o nítorí olóyè Igboho ṣá ti jáde ó ti sọ̀rọ̀ olóyè Igboho ṣá ti jáde ó ti sọ̀rọ̀ olóyè Igboho ṣá ti sọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ wípé bàbá fẹ́ tú àwọn àṣírí àwọn olóṣèlú yìí àwọn ẹni ìkà bẹ́ẹ̀ ni Igboho ṣá wọ́n ti ṣe kíni wọ́n ti gbé latest jáde o bẹ́ẹ̀ ni o ẹ wá wò ó ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn ará bíi àwọn amòòkùnṣìkà lòun ní lọ́wọ́lọ́wọ́ wípé àṣírí ṣebí mo sọ fún yín even bàbá olóyè Igboho jẹ́ kó yé wa gan wípé ẹ wo ẹyẹ ọmọ Nàìjíríà pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá nation wọ́n ní ká jígìrì o nítorí pé kódà Igboho ṣàjẹ́ kó yé wa o wípé ṣe ẹ ráwọn ará bíi kò sí àǹfààní kankan lọ́wọ́ wọn ó ní kò sí àǹfààní kan tó ń bẹ lára àwọn ará bíi bí kò ṣe wípé wọ́n tún fẹ́ mú wa sìn ní oko ẹrú ẹlẹ́ẹ̀kejì ṣé ẹ mọ̀ pa sọ fún yín wípé amalgamation ìmí tún ti jáde ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ amalgamation ìmí ti jáde lọ́wọ́lọ́wọ́ báyìí ṣé ẹ mọ̀ pé wọ́n tún ti lọ sign another amalgamation wọ́n ti renew amalgamation ti tẹ́lẹ̀ ṣé parí ti tẹ́lẹ̀ is 100 years that was 1914 títí ìyẹn dẹ̀ expire ní 2014 lẹ́yìn ọdún mẹ́wàá míì ìyẹn this 2024 lọ́tún ṣẹ̀ṣẹ̀ wá rí amalgamate again lọ́tún wá tún wá sign again another 50 years kí ló dé sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì so approximately ó ń lọ sí 2075 ṣe rí pọ̀ dájú làwọn ará bíi so no wonder tí wèrè kan fi jáde ní UK tó sọ̀rọ̀ tó sọ pé ó máa tó 2075 kí Nàìjíríà tó lè dá ṣe mọ̀ pé bàbá wa Láyẹmí Kóìkí náà jáde wọ́n sọ èmi náà jáde mo sọ̀rọ̀ nípa ẹ̀ wípé wọ́n sọ pé ó máa tó 2075 kí Nàìjíríà tó lè dá àṣé wọ́n dọ́gbọ́n pa á lẹ́nà ni bẹ́ẹ̀ ni wọ́n dọ́gbọ́n pa á lẹ́nà wọ́n dọ́gbọ́n pa á láṣàmọ̀ fún wa pé ẹ̀yin ká tó lè fi yín lẹ̀ ó máa tó 2075 ṣé ẹ mọ̀ pé ìdí tá a fi ń pariwo nìyẹn pé ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ẹ jẹ́ ká dẹ́kun àwọn ará bíi nínú ìwà wèrè wọn bẹ́ẹ̀ ni kódà bàbá olóyè Sunday Igboho ṣá ó jẹ́ kó wá pé ẹ pawọ́ pọ̀ ẹ wo ẹ jẹ́ ká dìde ká jọ ja ìjà yìí ò ń ṣèjà ẹnìkan nítorí pé we are all suffering gbogbo wa nìyà ń jẹ gbogbo wa ní ìlú yìí ò favour gbogbo wa ní ìlú yìí ò benefit torí náà láyé sọ pé ẹ jẹ́ pawọ́ pọ̀ ká sọ pé a ò ṣe mọ́sẹ̀ torí náà láyé sọ pé ẹ pawọ́ pọ̀ ẹ jẹ́ ká pariwo pé Yorùbá nation la fẹ́ ẹ jẹ́ ká dìde fún òmìnira wa nítorí pé òmìnira ilẹ̀ Yorùbá ló lè ṣe èyí tó mú wa lẹ́rú ti tó èyí tó mú wa ní pọ̀pọ̀ ti tó èyí tó fọ̀bọ̀lọ̀ wá ti tó ẹ wò lọ́wọ́lọ́wọ́ báyìí a fẹ́ pín ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ṣé bí ìlú ṣe ń lọ ìṣó tẹ́ wa lọ́rùn ni ìlú tó jẹ́ wípé a ò lè yọ̀ bẹ́ẹ̀ ni bàbá olóyè Sunday Igboho ṣàgán jẹ́ kó yé wa wọ́n ní ṣèlú nìyẹn ṣá ìlú tó jẹ́ pé inú wa ò lè dùn ká máa kíra wa kú oríire ohun ayọ̀ mi rò pé láti ìgbà tí a ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí this one Nàìjíríà òṣìtọ́ ń sọ yìí mi rò pé a fi ọ̀sẹ̀ kan láì gbọ́ news pé wọ́n jí èèyàn gbé wọn ò fọ̀sẹ̀ kan ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí wípé wọ́n jí èèyàn gbé wọn ò ṣe celebration yẹn rí láyé à ń bèlè tà sí pé wọ́n fẹ́ ṣe àjọyọ̀ pé iná dúró fún odidi a whole week láì ṣẹ́jú iná yẹn rárá wípé iná dúró fún odidi ọ̀sẹ̀ kan gbáko láì ṣẹ́jú iná yẹn mi ò rò pọ̀ celebrate ẹ̀ rí
bẹ́ẹ̀ náà lolórin ní Ghana celebrate 10 years tó ti ní iná tọ̀tọ̀ àtùpà títí wá mọ́jú káṣógé ká ti dágbádá. Ẹ wo ṣé orílẹ̀-èdè nìyẹn, ṣé orílẹ̀-èdè nìyẹn. Kódà bàbá jẹ́ ó yé wa pé ẹ wá wò ó, gbogbo àwọn olórí wọ́n ní ohun tó jẹ́ wípé wọ́n lè fi ṣàǹfààní fún gbogbo orílẹ̀-èdè. Wọ́n ní nǹkan tó jẹ́ pé wọ́n ní agbára láti tún ìlú yìí ṣe, ṣùgbọ́n greediness ti pọ̀ jù. Wọ́n ní ìkáwọ́, wọ́n ní owó tó fi lè run ìlú yìí, tó dẹ̀ jẹ́ wípé ìlú yìí á wà á yanjú. Ṣùgbọ́n irọ́ o, kọ̀ràn kan ṣe bẹ́ẹ̀, owó kíkó jẹ ni wọ́n lé. Kọ̀ràn kí wọ́n ṣe bẹ́ẹ̀, ariwo kò kàn mí ni wọ́n ń dá. Ṣé orílẹ̀-èdè nìyẹn, níbi táwọn kan á ti máa pààyàn tí àwọn olórí ò ní lè control wọn. Ṣé yẹn lórílẹ̀-èdè? Ṣé yẹn ní orílẹ̀-èdè? Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ara tá a fi sọ pé Yorùbá nation la fẹ́ nìyẹn. Ìdí tá a fi pariwo pé ẹ jẹ́ á dìde fún òmìnira wa nìyẹn. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Alálẹ̀ Odùduwà kò ní fún wọn ṣe o. Bẹ́ẹ̀ ni, nítorí ó wà nínú ìwé Yorùbá tó sọ pé wọ́n dòyì kápá apá ò kágún, wọ́n dòyì kóṣè apá ò ká òṣè. Lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí ìmọ̀ tún ìmọ̀ jọ, ìmọ̀ ara ẹni ni kì í dalẹ̀ lórí Yorùbá nation. Yorùbá nation la fẹ́ o. Bẹ́ẹ̀ ni, God bless Oloye Sunday Igboho ṣá ànábì tíá. Bẹ́ẹ̀ ni o, owó baba dami ẹkùn ọkọ̀ Fúlàní. Bẹ́ẹ̀ ni o, Igboho ṣá bàbá. Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wo, ẹ jẹ́ kó yé wọn pé kò sí nǹkan méjì bí kò ṣe Yorùbá nation náà, nítorí pé kò sí ọ̀kan lórílẹ̀-èdè yìí mọ́. Ẹ pín orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, aláàánú mẹ̀kúnnù ní Olóyè Sunday Igboho ṣá. Èdùmàrè á tì yín lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, Èdùmàrè á tì yín lẹ́yìn, kò ní tì yín lójú. Ilẹ̀ Yorùbá á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí yín sá bàbá mi Olóyè Igboho ṣá. Bẹ́ẹ̀ ni, ìmọ́lẹ̀ fún gbogbo orílẹ̀-èdè Yorùbá nation. Bẹ́ẹ̀ ni o, ìmọ́lẹ̀ fún gbogbo orílẹ̀-èdè Yorùbá nation. Ọmọ Yorùbá ọ̀ni ají o, ẹ má jà sùn, nítorí àsìkò àti gba òmìnira wa ti tó. Àwọn alálẹ̀ Yorùbá yóò gbà wá lọ́wọ́ àwọn ará bíi. Yorùbá nation ló lè ṣe. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá nation ló lè ṣe o. No retreat, no surrender la fi sọ fún yín wípé ó dàbọ̀.